bó ti bá ti ẹni máa fi jẹ́ síwájú àkótókótó ọlọ́run ẹ̀jẹ̀ wọn rẹ̀. orí tó bá máa jẹ̀kó bó lọ London á padà jẹ̀kó yẹn náà ni. lórí ọ̀rọ̀ DJ Chicken mà ní àwọn tí wọ́n bá mọ DJ Chicken dáadáa kí wọ́n tètè máa pè ṣàkíyèsí báyìí nítorí ibi tọ́rọ̀ rẹ̀ máa já sí òun gan ara rẹ̀ á kọ́. ẹ̀yin ará alé ẹ jẹ́ á máa pín fọ́nrán yìí, ẹ jẹ́ kí fọ́nrán yìí ẹ jẹ́ kó rìn dáadáa, ẹ jẹ́ kó kan àwọn èèyàn tó ní nǹkan náà tí wọ́n nẹ́sẹ̀ ńlẹ̀ dáadáa kí wọ́n lè mọ ohun tí wọ́n máa ṣe lórí ọ̀rọ̀ DJ Chicken. bẹ́ẹ̀ ti mọ̀ wípé níbi tí gbogbo wa ti ń ṣàdúrà fún ẹni wa tó ṣẹ̀ṣẹ̀ jáde láyé ìyẹn Alhaji Taiwo Hassan Ogogo tí gbogbo wa ń gbàdúrà tó jẹ́ pé inú àwọn èèyàn ò dùn dáadáa. ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń sọkún tó jẹ́ pé àdúrà òun ni wọ́n ń ṣe fún òkú ọ̀run. DJ Chicken ọ̀rọ̀ tiẹ̀ wá yàtọ̀. ẹ kọ́kọ́ wá gbọ́ ohun tí DJ Chicken tó sọ ká tó sàn kankan rárá, ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ ohun tó sọ. bó ti bá ti ẹ lọ ni a máa fi jẹ́ síwájú àkótókótó ọlọ́run mo jẹ́ wọn rẹ̀ rí mi. bàtí yẹn ọtí mu mọ́ ni ọ̀ ní jẹ́ èèyàn lọ́rùn dára ń kan mi. olúwo Ogodo ń da tútù Ogodo ẹ. Ogogo die bàbá mi wọ́n ti kú kọ́lọ́ba. ní dáa fún gbogbo ẹ máa kúkú dànù láyé wọn. kí ló dé. kúkú ọlọ́run àti gbé síwájú nínú ìmọ̀ pa. Ogogo mà ní. Ogogo mà ní ogun máa pa yín nígbà tí wọn á ní túbú dání mọ́ ta ni mo rí. ṣé wọ́n yọjú sí yín ni. ó sì kú jáde àti máa pàṣẹ. ẹ ẹ ṣàdúrà fún wọn kọ́lọ́run tẹ́ wọn sáfẹ́fẹ́ rẹ̀ wá ṣépè fún wọn ẹ ṣàdúrà fún wọn kò lọ fànà. afẹ́fẹ́ rẹ kọ́ afẹ́fẹ́ dì mí ọ̀dà ìpínlẹ̀ burúkú lẹ́pẹ̀ mí gbogbo àwọn tó ní wúlò pa àfáàlù mi mo ní ká gbéyàwó wá fún mi. lẹ́yìn mo gògó rí ni ṣé mo gògó rí ni àárí ṣé mo wọ́n tẹ́lẹ̀. mo mọ̀ ìyá ẹ̀ kí ló tó pẹ̀lú àwọn onílò bá mi fi ogun wọn ti pọ̀ jù wọ́n ti ṣògùn ju olóburúkú lọ wọ́n máa kókó òjijì dànù ní ààrẹ ọ̀gbẹ́ni ọmọ ìdọ̀mù àwọn gbádùn sí ara wọn. ìrọ̀ ẹ má ṣépè fún ẹ ṣàdúrà fún ẹ jọ àárẹ̀ ẹ gbèbùrẹ́ ẹ ṣàdúrà fún ọ. irú nǹkan wo rèé àbí kí ni ká ti pe ọ̀rọ̀ tí DJ Chicken tó sọ kalẹ̀ yìí ohun táwọn èèyàn tí wọ́n sọkún lé lórí ohun tó ń dùn ọ̀pọ̀lọpọ̀ wa tó jẹ́ wípé ká tó rí Ògògó ọmọ Kúlódò ilẹ̀ àtàsé o. ohun tó ń dùn àwọn èèyàn òun ni òun wá sọ di àwàdà àbí ó sọ déré àbí ká ní content ni ó ń ṣe àbí ká sọ pé kò tí ì gbọ́n dáadáa àbí ẹ̀yin èèyàn ọ̀rọ̀ yìí ó jẹ́ ọ̀rọ̀ tó jẹ́ pé ó bíni nínú púpọ̀ ó bí àwọn èèyàn nínú púpọ̀ torí ohun tó ń dùn àwọn èèyàn lọ́kàn tó jẹ́ pé àwọn èèyàn ń sọkún. ẹni tó jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ Ògògó gan tó jẹ́ ẹni tí wọ́n jọ ọ̀rẹ́ kòríkòsùn tó jẹ́ Yínká Quadri òun gan sọkún. ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó jẹ́ pé wọn ò rí Ògògó rí gan ikú rẹ̀ ó dùn àwọn èèyàn. ká tiẹ̀ sọ pé ó sọ owó àwọn ọ̀rọ̀ yìí bó bá tiẹ̀ sọ ní kọ̀kọ̀ ìyẹn ò bá dáa ṣùgbọ́n èwo wá ní ètò wa gbé wá sórí ìkànnì ayélujára tí gbogbo ayé pátápátá àwọn èèyàn wá rí lórí ìkànnì ayélujára èyí burú púpọ̀. ìdí nìyí tá a fi sọ pé àwọn agbófinró wọ́n nílò láti mú DJ Chicken. ṣẹ́wọ̀n pé bó ṣe ṣe nígbà kan náà nìyẹn tó lọ bú ọmọ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tó lọ ń sọ̀rọ̀ tó yẹ kó sọ tí wọ́n fi lọ tì í sínú túbú. èyí ló tún fẹ́ bẹ̀rẹ̀ báyìí tó tún bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ ẹni tó ti ṣaláìsí táwọn èèyàn sọkún lé lórí tó dùn ọ̀pọ̀lọpọ̀. kò sẹ́ni tí ikú Ògògó ò dùn lórílẹ̀-èdè Nàìjíríà ọmọdé àgbà ọkùnrin obìnrin àgbà arúgbó gan ikú Ògògó ó dùn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gidi gan ni torí Ògògó ó ti pẹ́ gan ni ṣùgbọ́n àmọ́ ohun tó ń ṣe àwọn ọ̀dọ́ ìsẹ̀yìn tó jẹ́ pé gbogbo nǹkan báyìí òun ni wọ́n máa fi ń ṣeré béèyàn kú eré ni bí nǹkan kan ṣèyàn tó ń dùn àwọn èèyàn wọ́n á sọ di eré wọ́n á sọ di content. ṣé ká sọ pé content ni DJ Chicken ń ṣe níbẹ̀ yẹn ni àbí bóyá ìmukúmu tó máa ń mu tó bá ti ń mu àwọn nǹkan tó máa ń mu yẹn wọn ò kì í ṣòro dámọ̀ orí wọn ò kì í máa ń pé
ẹ̀yin èèyàn ẹ máa pín fọ́nrán yìí, ẹ bá wa share fọ́nrán yìí. Ẹ jẹ́ káwọn èèyàn tó ní agbára àbí tó ní ẹ̀jẹ̀ tó ní nǹkan náà tí wọ́n lè dá sẹ̀ríà fún DJ Chicken. A lè tún padà lọ síbi tí wọ́n tì mọ́, inú túbú tí wọ́n tì mọ́ nígbà yẹn. A lè tún padà lọ bẹ̀. Eléyà dẹ̀ jẹ́ ẹ̀kọ́ fún àwọn tí wọ́n ń bọ̀ lẹ́yìn ẹ̀, àwọn tí wọ́n jẹ́ ọ̀dọ́ bíi tiẹ̀, tó jẹ́ pé gbogbo nǹkan tó ń dùn àwọn èèyàn òun làwọn máa fi ń ṣeré àbí wọ́n fi ń ṣàwàdà àbí wọ́n fi ń ṣe content lórí ìkànnì ayélujára. Wọ́n á lè fi kọ́gbọ́n wípé kò ń ṣe gbogbo nǹkan òun lèèyàn máa fi ń ṣeré, kì í ṣe gbogbo nǹkan òun lèèyàn máa ń sọ̀dàwàdà àbí èèyàn máa fi ń ṣe content. Tí wọ́n bá ti fi òun jófin sìn, àwọn tí wọ́n ń bọ̀ lẹ́yìn ẹ̀ tí wọ́n fẹ́ máa ṣe irú nǹkan tóun ṣe yẹn, wọ́n á lè fi yẹn, wọ́n á fi tiẹ̀, wọ́n á fi ṣàríkọ́gbọ́n. Ẹ̀yin èèyàn ẹ máa share fọ́nrán yìí. Ẹ jẹ́ kí fọ́nrán yìí ẹ jẹ́ kó rìn dáadáa. Ẹ jẹ́ káwọn èèyàn rí i, káwọn èèyàn àwọn tó nágbára, àwọn agbófinró kí wọ́n rí nǹkan tí DJ Chicken yìí tí ó ṣe yìí, káwọn èèyàn kí wọ́n rí. Tí àwọn tí wọ́n jẹ́ ẹbí olóògbé yìí náà tí wọ́n bá rí nǹkan yìí, wọ́n á lè ṣe ohun tó bá tọ́, wọ́n á lè fi òfin, wọ́n á lè fi mú DJ Chicken. Nítorí pé ìlú tí ò sófin kò sẹ́ṣẹ̀. Kò ń ṣe gbogbo nǹkan ni èèyàn máa fi ń ṣeré, èèyàn máa ń sọ̀dàwàdà. Kò ń ṣe bíi tòkú, èèyàn tó kú, táwọn èèyàn sọkún, táwọn èèyàn kò ní wá dùn wá púpọ̀. Torí Yorùbá tiẹ̀ ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé ẹni tí ò ní irú ẹni kò lè mọ iyì ẹni. Tí ó bá ní òbí, bóyá ní ẹ̀yin èèyàn ẹ share fọ́nrán yìí. Ẹ share fọ́nrán yìí, ẹ jẹ́ kí fọ́nrán yìí ẹ jẹ́ kó rìn dáadáa. Ẹ jẹ́ kó rìn, ẹ jẹ́ kó débi tó yẹ kó dé. Kí wọ́n lè fi DJ Chicken yìí, kí wọ́n lè fi jófin. Gbogbo àwọn gànàgànà tó máa ń ṣe yẹn lórí ìkànnì ayélujára yẹn, á lè dẹ́kun ẹ̀. Bóyá àwọn nǹkan tí wọ́n máa ń mu yẹn òun ló máa ń tì wọ́n ni. Àbáwọn nǹkan kúẹ́kúẹ́ tí wọ́n ń ṣe lórí ìkànnì ayélujára òun ló ń tì wọ́n. Tó fi wá di pé wàá máa fi èèyàn tó kú táwọn èèyàn ń ṣe lédè lẹ́yìn ẹ̀, táwọn èèyàn ń ṣàdúrà, tá à ń gbàdúrà pé kọ́lọ́run kó bá wa dẹlẹ̀ ire fún Alhaji Taiwo Hassan Ogogo, tí wọ́n wá ń fi ọ̀rọ̀ wọn tí wọ́n fi ń ṣeré, tó wá ń sọ ọ̀rọ̀ tó yẹ kó máa àti ẹ̀ gbọ́dọ̀ máa sọ ọ̀rọ̀ tó ń sọ yẹn lórí ìkànnì yìí, tó wá ń sọ. Ìdí nìyí tá a fi sọ pé kí àwọn èèyàn kí wọ́n máa pín fọ́nrán yìí, kí wọ́n share fọ́nrán yìí, kí wọ́n jẹ́ kí àwọn èèyàn kí wọ́n rí, kí wọ́n lè fi ọkùnrin DJ Chicken yìí kí wọ́n lè fi jófin. Á lè jẹ́ ẹ̀kọ́ fún àwọn tí wọ́n ń bọ̀ lẹ́yìn rẹ̀ tó fẹ́ máa ṣe irú nǹkan tó ń ṣe yìí. Ìwà ìríra, ìwà tí ò da òun ni DJ Chicken wù. Ṣùgbọ́n àwa gbàdúrà fún Alhaji Taiwo Hassan Ogogo kí Ọlọ́run ọba Elédùmarè kó bá wa ṣàforíjì fún wọn. Ẹ̀yìn tí wọ́n fi sílẹ̀ kó má ṣe bàjẹ́, kí Ọlọ́run bá wa dẹlẹ̀ ire fún wọn lágbára Elédùmarè. Ẹ̀yin ará alé, ẹ máa bá wa ṣe àdúrà lábala ìrísí fún olóògbé Taiwo Hassan Ogogo, kí Ọlọ́run ọba Elédùmarè bá wa dẹlẹ̀ ire fún wọn, kó bá wa ṣàforíjì fún wọn dáadáa. Ẹ̀yìn tí wọ́n fi sílẹ̀ kó má ṣe bàjẹ́. Kẹ́ẹ̀dẹ̀ bá wa ntẹ́yìn náà bá rò lórí ọ̀rọ̀ DJ Chicken ọmọ burúkú yìí, ẹ bá wa sọ sábala ìrísí. Kí ẹ dẹ̀ máa bá wa pín fọ́nrán yìí káwọn agbófinró kí wọ́n lè mú DJ Chicken, kí wọ́n lè fi jófin. Á dẹ̀ lè jẹ́ ẹ̀kọ́ fún àwọn tí wọ́n ń bọ̀ lẹ́yìn rẹ̀, tí wọ́n á dẹ̀ lè fi ṣe àríkọ́gbọ́n wípé kì í ṣe gbogbo nǹkan òun lèèyàn fi ń ṣàwàdà, nìyàn fi ń ṣeré àbí èèyàn fi ń ṣe content. Fáwọn tí wọ́n fìgbà kọ́kọ́ pàdé ìkànnì wa, ẹ jọ̀ọ́ ẹ máa bá wa subscribe sórí ìkànnì wa yìí, ẹ bá wa share, kẹ́ bá wa like, kẹ́ dẹ̀ máa bá wa comment.